dá o èmi ti lọ o mo ti ṣe tán. níbo lẹ ń lọ. irú ìbéèrè wo nu ìbọ̀nbó èkuru ni. ìbọ̀nbó èkuru ṣé lọ́nà ṣáàlà. ọ̀nà ṣàlà ni. ọ̀nà ṣáàlà nílùú wọnú. ó pọ̀ mọ̀ pé òní lọ́jọ́ bíi Olúfunke Ayoola òní tíṣà Yaya Young tí wọ́n jẹ́ alága ilé Akomolede àti ẹ̀ka Yorùbá àti ìpínlẹ̀ Ọ̀yọ́. ó wá ní ibo ni mò ń lọ. Yaya Young ṣọjọ́ ìbí èmi ò mọ̀ àti ní ọ̀rẹ́ ìwà yìí ò dá ẹ̀wù dédé ẹ̀kan dúdú ẹ̀yin nìkan múra tó báyìí nínú ilé yìí ẹ̀ ti sọ fẹ́mi pé àbúrò mi o bí mo ṣe múra o ìwọ náà máa múra o à ń lọ bí ọjọ́ ìbí o. sọ́jọ́ bí Yaya Young ṣó wá jẹ́ ń tá àgbé pamọ́ ni gbogbo orí afẹ́fẹ́ pátápátá ni wọ́n ti dàrú lónìí dáadáa tí wọ́n ti mú gbogbo fọ́tò wọn èmi ò mọ̀ pé ó mọ̀ èmi múra ń tèmi pé mo ní bóyá ò fẹ́ lọ lónìí ni o pé ìṣe rẹ bó ṣe é ṣe pé bóyá o tún fẹ́ dúró nílé o fẹ́ jẹun díẹ̀ ṣọ́ wá fẹ́ lọ ní báyà bọ́. n ó lọ o. jẹ́ àjọ mọ́ ọ lọ. ẹ dákun ṣe ilé Olújìlá lọ ní àbí Ìbàdàn. Ọlọ́run ọba mi o. torí mo mọ̀ wọ́n délé. ìyá wa àtàtà ọmọ Olújì ò jẹ fọ̀n àwọ̀ ẹ̀rín oníjẹ nílé bàbá tó bí wọn lọ́mọ àmọ́ Ìbàdàn ní àyín láti ṣe onílé ọkọ wọn ìlú Àjàyí ìlú Òjó ìlú Ìbíkúnlẹ̀ ìlú Ògúnkọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú owó ṣòkòtò kẹ̀mbẹ̀ báyìí tí ń gbére. àjọlọ ni lágbára lọ́wọ́ wá ní ọdún èyí wọn níbi ṣòkò àmì àṣẹ tí wọ́n ṣe ń lé lọ́dún wọ́n á lé níre wọ́n á lé láyọ̀ wọ́n á lé níbùkún tó bá tún di ọdún tó ń bọ̀ báyìí gbogbo àwọn tá àwé gèlè lọ́dún ìta àti ìmọ̀ tó jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ padà lọ́mọ àmúra ni kí bí ọlọ́wọ́ tó fún mi kí àbúrò mi èmi náà padà ìwé gèlè mi àgọ́ débẹ̀ lónìí. ìyá wa Aseyi Samodun láṣẹ ìdùwà lórúkọ Ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ ìgbà alẹ́ yín àwọlé yín yóò mọ̀ lé sí ojú yín yóò mọ̀ ọrọ́dún happy birthday to you. Aseyi Samodun.